Atiku bínú. Ọ̀dàlẹ̀ ni Peter Obi, mi ò lè bá a ṣe. Kìnní kan wà tó ń dùn Alhaji Atiku Abubakar o. Kìnní ọ̀hún sì ń dùn ún gidigidi ni. Ṣùgbọ́n kìnní náà kò jáde lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀. Peter Obi ló jẹ́ kí àṣírí ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ tú síta. Ó sì pẹ̀lú ohun tó jẹ́ kí olóṣèlú ilẹ̀ Hausa náà bínú gidi sí gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ náà. Kò sì jọ pé yóò lè foríjì pẹ̀lú ẹ̀sùn burúkú tó fi kàn án. Atiku fi ẹ̀sùn kan Obi. Ó ní gbogbo ètò tí àwọn òṣèlú tó wà nínú ẹgbẹ́ alátakò là kalẹ̀ láti fi kojú Tinubu pé gbogbo ẹ̀ ní Obi ti lù fọ́ báyìí. Ó sì fi hàn pé olóṣèlú kan tó mọ tara ẹ̀ nìkan ni. Atiku ní kì í déédéé bínú o, ọmọ àlè ní ìfà o, kí àwọn èèyàn wá gbọ́ ohun tó ń bí òun nínú. Nítorí ẹni tí ò bá gbọ́ ti ẹnu ẹ̀gà ni yóò sọ pé ẹ̀gà ń wíjọ́ wẹ́wẹ́. Ó ní ohun tó ń bí òun nínú ni pé bí nǹkan ti ṣe wà yìí, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fi lo ọdún mẹ́rin ẹ̀ pé lọ́dún 2027 tó ń bọ̀, yóò jẹ́ pé nínú ọdún méjìdínlọ́gbọ̀n 28 years tí Nàìjíríà ti fi ń ṣe ìjọba democracy, àwọn ará South ti lo ọdún méjìdínlógún, níbi tí àwọn jẹ́ North, Àríwá ti lo ọdún mẹ́wàá péré. Ohun tí Atiku ń sọ ni pé láti 1999 sí 2007 Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ṣèjọba. Láti 2007 títí dìbẹ̀rẹ̀ 2010 Umaru Yar'Adua ló ṣèjọba. Àmọ́ ọdún méjì ni Atiku kà fún un nítorí ó ní láti 2009 ni ara ọkùnrin náà kò ti yá tí kò sì ti lè ṣèjọba. Èyí ni pé ọdún méjì ló lò. Nígbà tí Jonathan tó gbàjọba lọ́wọ́ ẹ̀ lo àpapọ̀ ọdún 6 kó tó wá di pé Muhammadu Buhari dé tó lo ọdún 8 tí Tinubu sì ti tún lo ọdún 4 ẹ̀ lọ báyìí. Ohun tí Atiku wá ló ń dùn òun ni pé kò yẹ kó jẹ́ ará gúúsù, bóyá Yorùbá tàbí Ìgbò ni yóò tún wá tí yóò wá lo ọdún 4. Níṣe ló yẹ kí wọ́n gbàjọba lọ́wọ́ Tinubu báyìí kí ara ilẹ̀ Haúsá kan wá ṣèjọba. Tó bá ṣèjọba tán kó tún lo sáà kejì. Nígbà náà ni tàwọn Àrèwá náà yóò jẹ́ ọdún 18 bíi tàwọn ará gúúsù tí wọn yóò sì lè jọ wà ní dọ́gbandọ́gba. Atiku fẹ́ kára ilẹ̀ Haúsá gbàjọba lọ́wọ́ Tinubu ní 2027 kó sì jẹ́ ẹni tó bá gbàjọba náà ni yóò tún ṣe é ní 2031 títí di 2035. Nígbà náà ni kí ará gúúsù kan bóyá Yorùbá ni tàbí Ìgbò ṣẹ̀ṣẹ̀ wàá gbàjọba ní 2035 yìí. Ohun kan náà tó jọ pé ó lè mú inú Atiku dùn nìyẹn o. Ohun tí Atiku ń sọ báyìí ni pé gbogbo ìlàkàkà òun, gbogbo ìgbòkègbodò kásáré sọ́tún kásáré sósì tí òun ń bá kiri kì í ṣe nítorí tara tòun o, nítorí kí àwọn ará gúúsù má rẹ́ àwọn Àrèwá jẹ ni, kí ti Yorùbá ti Ìgbò má rẹ́ ta Haúsá ti Fúlàní jẹ. Àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí ní ọlọ́gbọ́n larọ ni. Ọ̀lẹ l'Atiku, ọ̀lẹ tó bàátì tó gbé odó ńlá tó ní ohun tí yóò jẹ́ kí òun lè gúnyán dáadáa nìyẹn. Ọ̀pọ̀lọ́ ò mọ ọ̀nà odò mọ́ ló bá dà á sáwúrú ju. Wọ́n ní láti ọjọ́ yìí tí Atiku ti ń fẹ́ du ipò ààrẹ kò sọ eléyìí tẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ bí òun yóò ti ṣe gbàjọba lọ́wọ́ àwọn olè àti àwọn ọ̀jẹ̀lú tí òun yóò wá tún Nàìjíríà ṣe pẹ̀lú ọgbọ́n àti ìrírí òun ló ń sọ pé òun torí ẹ̀ wá ipò ààrẹ. Kò sọ̀rọ̀ ta Haúsá ti Ìgbò ti Yorùbá rí. Àsìkò ìbò tó ń bọ̀ yìí nìkan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú ti ẹlẹ́yàmẹ̀yà mọ́. Ṣùgbọ́n ní ti ọkùnrin tó ti ń gbìyànjú láti di ààrẹ Nàìjíríà níbi ẹ̀ẹ̀mẹjọ láyìí, ó ní àwọn èèyàn tí wọ́n ń ṣe ìṣirò burúkú ni wọ́n ń dá rúkèrúdò sílẹ̀ o. Àwọn yìí gan-an ni wọ́n sì ti Peter Obi jáde kúrò nínú ADC tó fi gba inú NDC lọ. Atiku ní ìṣirò tí wọ́n ń ṣe pé lẹ́yìn tí ará Àrèwá bá jẹ tán ará gúúsù ni kó jẹ. Ó ní gbogbo àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ yẹn ò ronú dáadáa lórí ọ̀rọ̀ náà ni o. Ó ní tó bá jẹ́ ìyẹn ni wọ́n fẹ́ ṣe, kò yẹ kí Jonathan jáde ní 2011 kó ní òun fẹ́ gbé àpótí rárá. Ó ní Umaru Yar'Adua ti kú ní 2010 pé tó bá jẹ́ èyí tí wọ́n sọ yìí ni wọ́n fẹ́ ṣe ni ìwọ̀nba àsìkò tó kù kí sáà Yar'Adua pé ló yẹ kí Jonathan lò. Kì í ṣe pé kí Jonathan tún jáde ní ọdún 2011 pé òun náà fẹ́ du ipò ààrẹ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilẹ̀ Haúsá ni wọ́n jáde nígbà náà láwọn òṣèlú gidi. Àmọ́ àwọn èèyàn kan dìde pé kò dáa rárá kí wọ́n jẹ́ kí Jonathan ṣe sáà míì. Wọn kò sì rántí ọ̀rọ̀ pé bí gúúsù bá jẹ Àrèwá ló yẹ kó jẹ. Pé kí ni wọ́n wá ń pariwo ìyẹn sí lásìkò yìí o.
ṣe ní tòótọ́ ní 2011 tí Jonathan jáde yìí Muhammadu Buhari jáde nínú ẹgbẹ́ CPC ẹ̀ Atiku bá Jonathan du tíkẹ́ẹ̀tì nínú PDP Nuhu Ribadu sì jáde nínú ACN ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ní kò dáa bẹ́ẹ̀ kí wọ́n jẹ́ kí Jonathan máa ṣèjọba ẹ̀ lọ. Atiku wá ń sọ báyìí pé àwọn ọmọ Nàìjíríà tó ní kí Jonathan máa ṣèjọba lọ nígbà náà wọn ò lẹ́tọ̀ọ́ láti jáde báyìí láti máa sọ pé kí Arewa má jáde. Atiku ti wá ní òun kò kọ́ òun ò kọ ohun tí àwọn míín bá rò lórí ọ̀rọ̀ yìí tàbí èébú tí ẹnikẹ́ni bá fẹ́ bú òun torí bí ọ̀rọ̀ náà ti rí lòun wí yẹn òun ò sì lè lajú sílẹ̀ kí wọ́n máa rẹ́ àwọn ẹ̀yà tòun jẹ àti pé ohun tó ń dùn òun lórí ọ̀rọ̀ Òbí nìyẹn nítorí àwọn ẹgbẹ́ alátakò wọ̀nyí ti yanjú ọ̀rọ̀ náà láàrin ara wọn tẹ́lẹ̀ òpó tó sì gbé ADC dúró nìyẹn tí wọ́n fi ní kí gbogbo àwọn kóra jọ sínú ẹ̀ kí àwọn sì mú èèyàn láti Àrèwá kó lè kojú Tinubu. Ó ní Òbí ò ládéhùn ni ọ̀dàlẹ̀ ni ìyẹn lòun ò sì ṣe lè bá a ṣe. Ó ní ọjà tó ń lọ rà níbi tó lọ yìí ọjà òkùnkùn tí ò lè fi pawó kankan ni nítorí òun Àtíkù ti wo ọ̀tún òun wo òsì ọ̀rọ̀ yìí òun sì rí pé kò sí bí ẹnikẹ́ni tó wá láti gúúsù bóyá ilẹ̀ Ìgbò ló ti wá ní o bóyá ilẹ̀ Yorùbá tí yóò wá gbàjọba lọ́wọ́ Tinubu. Ó ní ọmọ wa ni ẹjẹ́ ó ṣe é ni wọn yóò fi kinní ọ̀hún ṣe tí wọn yóò ní àwọn ò lè jẹ́ kí àsìkò tí àwọn ń ṣèjọba yìí kọjá mọ́ àwọn lára àwọn ò lè jẹ́ kí ẹlòmíín wá gbàjọba lọ́wọ́ ọmọ àwọn. Nítorí bẹ́ẹ̀ ará gúúsù gidi kan kò lè kojú Tinubu wọn ò ní jáde àfi àwọn tí wọ́n bá fẹ́ tan aráàlú jẹ lásán tí wọn yóò ní àwọn ń kojú Tinubu tí gbogbo èèyàn yóò sì mọ̀ pé eré ni wọ́n wá ṣe ní tiwọn. Ó ní olóṣèlú gidi kan láti ilẹ̀ Hausa ló lè wá tí yóò yanjú ọ̀rọ̀ náà òun nìkan ló lè gbàjọba lọ́wọ́ Tinubu ará ìsàlẹ̀ ọya níbí kò lè gbàjọba lọ́wọ́ Tinubu o torí ẹnu ehoro ò gbàjánu o apá èkúté ilé kò káwùsá kò sí ohun tí ọmọ kékeré yóò fi ìtàn màálùú ṣe àgbàlagbà ní ìgbà. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ ń ṣòṣèlú ò gbà wọ́n ní Àtíkù ń wá ẹni tí yóò korí ẹ̀bọ akoto ni títọ̀hún ò ní rọ́nà yọ jáde mọ́. Wọ́n ní gbogbo èrò tó wà lọ́kàn ẹ̀ kò ju bí yóò ti ṣe fi ẹlẹ́yàmẹ̀yà dá wàhálà sílẹ̀ lásìkò ìdìbò yìí tí yóò máa pariwo pé Àrèwá ló kàn kí gbogbo ọmọ Àrèwá lè dìde nítorí ohun tó sọ fáwọn Àmínú Tambuwa ní 2022 tí ìyẹn fi kó àwọn èrò wá láti Sokoto àti Zamfara tó dé ibi ìpàdé títí wọ́n ti fẹ́ yan ẹni tí yóò du ipò ààrẹ lórúkọ PDP tó wá lóhun ò ṣe mọ́ òun juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Àtíkù torí wọ́n ti kóṣẹ́ sí i lọ́pọlọ pé ìjà tí Àtíkù ń jà kì í ṣe fúnra ẹ̀ ìjà Àrèwá ni. Ohun tí bàbá náà fẹ́ ṣe lásìkò yìí náà nìyẹn àmọ́ àwọn èèyàn yìí sọ pé tó bá jẹ́ Àrèwá ló ń jà fún tó sì mọ̀ pé Àrèwá nìkan ni yóò dìbò fóun kí ló dé tó ń lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò òun ló sá wàhálà ó fò Arẹ́gbẹ́ṣọlá lọ sílé tó wá Peter Obi lọ àti pé tó bá jẹ́ ìjà Àrèwá náà ni kí ló dé tó kojú Muhammadu Buhari ní 2019 tó sì bá ọkùnrin náà ṣẹjọ́ títí tí ayé fi fẹ́ sùn yẹn àti pé nígbà tó ti wá bẹ̀rẹ̀ ètò òṣèlú tàsìkò yìí náà tó ń pé àwọn gbọ́dọ̀ gbàjọba ní 2027 pé tó bá jẹ́ Àrèwá náà ló fẹ́ ṣiṣẹ́ fún kí ló dé tó jẹ́ òun nìkan náà ló ń fa rẹ̀ síwájú kí ló dé tí kò fààyè gba ẹlòmíì tó jẹ́ ọmọ Àrèwá bíi tòun. Àwọn yìí ní báyìí nínú ADC tó ń pariwo yìí ṣebí Muhammadu Hayatuddin ọmọ Hausa bíi tiẹ̀ náà ti jáde kí ló dé tí kò juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún yẹn kó sì gbárùkù tí kí wọ́n fi lè gbàjọba tí wọ́n fẹ́ gbà. Rabiu Kwankwanso ló kúkú wá yanjú ọ̀rọ̀ náà pátá o. Ohun tó sì dùn Àtíkù rèé tó ń ká a lára gan lórí ọ̀rọ̀ Peter Obi. Ohun tó ń sọ ni pé ọ̀rọ̀ òun ti yẹ Kwankwanso tẹ́lẹ̀ ìgbà tí Peter Obi dé pẹ̀lú pé sáà kan lòun fẹ́ lò ló yí orí Kwankwanso síbòmíì tíyẹn fi bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Àmọ́ Kwankwanso fúnra ẹ̀ ti ní ọ̀gá Àtíkù ní lọ́wọ́ ó dì mẹ́rù ni pé gbogbo ẹjọ́ tó ń rò yẹn ẹjọ́ ìyáálé ilé tí wọ́n ká mọ́ ọ̀dọ̀ bàbá láńlọ́ọ̀dù tó róṣọ máyà ni o tó wá ní òun wá lọ́ṣọ níbẹ̀ ni bẹ́ẹ̀ wọ́n ti múnú àdúgbò wọn lọ dọjọ́ kẹta ń bọ́bìnrin náà ló túra ẹ̀ fó. Kwankwanso ní bó bá ti di ọ̀rọ̀ ìbò báyìí kò sí àbìlù tí Àtíkù ò lè dàlú àwọn èèyàn tí yóò sì yí orí wọn síbòmíì pátá pàápàá àwọn tálákà wá nílẹ̀ Haúsá. Ó ní ọ̀kan ni bàbá náà tún gbé jáde yìí pé ó fẹ́ fi ẹlẹ́yàmẹ̀yà bọ ọ̀rọ̀ ìbò 2027 ni tí ó ní àwọn Àrèwá kan lòun ń ṣiṣẹ́ fún tàbí tí òun torí wọn jà
bẹ́ẹ̀ nínú ọkàn òun náà lọ́hùn-ún ó mọ̀ pé irọ́ bàbá irọ́, ẹ̀tàn bàbá ẹ̀tàn ni. Kwankwanso ní àwọn ará Àrèwá ò gọ̀, bẹ́ẹ̀ ló ní ìdí tí wọ́n fi fẹ́ tẹ̀lé Peter Obi pé kó ṣe ọdún 4 ẹ̀ kó máa lọ, àti ìdí tí wọ́n fi ní kí òun pàápàá ṣiṣẹ́ fún Obi. Ó ní lẹ́yìn Obi tí òun wà yìí kì í ṣe pé òun dá wà o, àwọn aṣáájú Àrèwá ló ní kí òun máa lọ ibi tí òun lọ yẹn pé ibi tó dáa ni. Ó ní bí kì í bá ṣe pé àwọn Àrèwá ló ní kí òun lọ, òun ò jẹ́ lọ. Bí wọ́n sì ti fọwọ́ sí i yìí fi hàn pé ìrònú tó wà nínú Àtíkù yẹn òun nìkan ló ń ronú bẹ́ẹ̀ o. Gbogbo àwọn làwọn sì mọ̀ pé àlùwàlá ológbò lásán ni àti kẹrànjẹ ni. Kwankwanso ní gbogbo ìṣirò tí Àtíkù ń ṣe yẹn, ó ní kò lè máa ṣírò àsìkò àwọn tó ń ṣèjọba bẹ́ẹ̀ yẹn, nítorí Ọlọ́run ní fúnni ní àsìkò láti ṣèjọba. Ó ní gbogbo èyí tí à ń wí yìí ṣé bí ikú Yar'Adua ló fà á? Bí Yar'Adua ò bá kú, kò sóhun tí ìbádà ètò jẹ́ kí n jẹ tí àwọn ti bẹ̀rẹ̀ rú, nítorí kálukú yóò máa lo sáà bó ṣe tó àti bó ṣe yẹ. Kò lè sí ohun tí ìbáṣẹlẹ̀ láàrin gúúsù àti àríwá, bó tiẹ̀ jẹ́ pé Àtíkù gan wà nínú àwọn tí kò fẹ́ jẹ́ kí kinní náà ṣeé ṣe níbẹ̀rẹ̀, torí ó múra kankan láti bá Ọbásanjọ́ du kinní ọ̀hún ní 2003 nítorí pé wọ́n ń jà, bí kì í bá ṣe pé àwọn èèyàn dá a lọ́wọ́ kọ́. Ó ní nítorí èyí ni inú òun ṣe dùn sí Peter Obi, tí òun sì ṣetán láti bá a ṣiṣẹ́, àti inú ẹgbẹ́ òṣèlú tí àwọn ṣẹ̀ṣẹ̀ jọ lọ, ìyẹn ẹgbẹ́ NDC. Ó ní àkọ́kọ́ nìyí tí ẹnìkan ní Nàìjíríà yìí nínú àwọn olóṣèlú yóò jáde sí gbangba tí yóò ní sáà kan péré lòun yóò lò, tí yóò sì máa pariwo kiri bẹ́ẹ̀ sí gbogbo ayé létí. Ó ní ohun tí Obi ń ṣe tí gbogbo èèyàn sì mọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ló sọ pé ní Nàìjíríà wa yìí lónìí tílẹ̀ mọ́ yìí kò tíì sí ẹgbẹ́ òṣèlú kankan tó fi sínú òfin wọn pé olóṣèlú tó ń bọ̀ yìí o sáà kan ni yóò lò, àti pé ibi báyìí báyìí ni yóò ti wá o, tí yóò sì tún ṣòfin pé tí sáà tó bá ṣe nọ́ọ̀tì ni yóò ṣe, pé ẹgbẹ́ NDC ló fà yẹn yọ o. Ọ̀nà wàá dà tí òun ò fi ní tẹ̀lé Peter Obi, ọ̀nà sì dà tí gbogbo Àrèwá ò ní tẹ̀lé. Èyí túbọ̀ jẹ́ kí inú Àtíkù bàjẹ́. Ṣé ẹni tí inú ẹ̀ ò bá dùn tó bá mutí yó nígbà tí ọtí bá dá lójú ẹ̀ yóò padà gbé ohun tó ń bà á nínú jẹ́ ni? Bí ẹni tí inú ẹ̀ ò dùn tó ń rọ́ ṣúgà jẹ ni o, àfàìmọ̀ kó má ṣe jẹ̀díjẹ̀dí ni yóò ṣe tọ̀hún léṣe. Àtíkù ti lóun ò lè gbà pé tígbà bá sojú dé àwọn yóò ṣí ni o, tí ò bá sì ṣeé ṣí àwọn yóò fọ́ ni. Àmọ́ kí ajá dúró kẹ́kùn dúró, kí wọ́n wá mú ìrù ẹkùn kí wọ́n fi lé ajá lọ́wọ́, ẹnìkan ni yóò tẹ́ nínú wọn o. Ẹ gbọ́, nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ta ló wá fẹ́ tẹ́ gan-an? Ọláìwọlá Alága ló ń yẹ ọ̀rọ̀ tó wà láàrin Peter Obi àti Alhaji Abubakar Atiku wo, tó sì ń ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.